Thief. Thief, daddy. Báwo ni? Thief ni thief. Thief. Saying pé dáadáa ni àbí? Ohun sá kí mo fi pè. Okay, what do you call a thief in Yoruba? Ole. Or? Jaguda. Jaguda. Or? Ṣòkòtò dúdú tó bọ́ ńgbà tó dé. Ọ̀fọ̀n. Ọ̀fọ̀n. Àní ṣòkòtò dúdú tó bọ́ ńgbà tó dé. Sọlọ́kìn. Ṣòkòtò tó bọ́ ńgbà tó dé. Mi mọ bí tó wà màmí. Ọ̀kìn. Tàbí ọlọ́sà. Ọlọ́sà. Okay, ọlọ́sà. Okay. What about a prison in Yoruba? A prison? Túbú tàbí ẹ̀wọ̀n. Túbú tàbí ẹ̀wọ̀n. Ẹ pàdé fúnra yín. Ó dàbọ̀, ẹ sọ fún àwọn ẹ̀kọ́ dàbọ̀ o. Ó dàbọ̀. Ọyá wa lọ fọnu. Méjì ṣe tẹ́lá We make it quiet. Sọ́wọ́n nígbà tó bá fẹ́ jẹun kan tó fọnu ni. Kí ló dé? She say they wise. Torí gini, ta ló sọ bẹ́ẹ̀ fún? Torí Ọlọ́run, Yakubu ó sì parọ́ mọ́ mi. Adam, Kami, ẹni tó bá dọ̀tí tí ń wù àti Yakubu ń wù yìí, kí ló Yorùbá máa ń pè wọ́n? Yéè! Olóoru. Ta ló jíra wọn nù yín? Ta ló jíra wọn? Kami jí wọ. Kami kí ló tó fi jí Yakubu? Kí ló tó fi jí Yakubu? Ta ló jí wọ? Kami ló jí ọ. Ta ló jí wọ? Nísìnyí báyìí sọ̀kalẹ̀ dáàdì sọ̀kalẹ̀. Nígbà tí wọ́n jí wọ, kí ló wọ́ lọ sínú bẹ́ẹ̀dì ẹni tó jẹ? Kí ló lọ sínú bẹ́ẹ̀dì mẹ́? She say they wise. Woman. Ọmọ Yorùbá lèmi o. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Bye. Ó dàbọ̀.